wọ́n ní ajá tó relé ẹkùn tó bọ̀, wọ́n ní ká kí kú oríire. Gbogbo ọmọ Yorùbá nation pátá, gbogbo ọmọ Odùduwà, gbogbo ọmọ Yorùbá àtàtà, a kí wa kú oríire ti Sunday Igboho, eléyìí tí wọ́n fún ní òmìnira tí wọ́n tú sílẹ̀. Sunday Igboho, Sunday Adéyẹmọ Igboho, a kí ẹ kú oríire o, ìtúsílẹ̀. Wọ́n ní ajá tó relé ẹkùn tó bọ̀, wọ́n ní ká kí kú oríire. Sunday Igboho, ó kú oríire, bọ́ kúrò lọ́wọ́ àwọn múnimúni ayé. Àwọn àgbàlagbà wọ́n ní olóòótọ́ kì í lẹ́ni, ṣùgbọ́n wọ́n ní bá a wírún bá a wíjà, t'Olódùmarè ni ó padà ṣe. Gbogbo àwa ọmọ Yorùbá pátápátá, ó di ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa níṣẹ́ tí Sunday Igboho tó gba òmìnira. Gbogbo wa pátápátá, wọ́n ní ìgbà ẹ̀kẹ́ ní dá ọjọ́ ti lé, ìgbà àláàmù ní dá ọjọ́ ti ògiri. Àfi kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ bí a bá fẹ́ kí ohun tí à ń jà fún kó tó wa lọ́wọ́. Ṣùgbọ́n ohun tẹ́mi fẹ́ sọ ni wípé wọ́n ní wùrùwùrù kò ṣeé jádà lórí kọ́, ẹni tó kàn òun ló mọ̀. Sunday Adéyẹmọ Ìgbòho, òun ló mọ nǹkan tí ojú òun ti rí látọwọ́ àwọn múnimúni látara ìjàgbá òmìnira tí Yorùbá nation eléyìí tí ó ń jà fún. Gbogbo àwa tí a pera wa ní ọmọ Yorùbá, àti afojúfẹ́ni àti afọkànfẹ́ni àtẹni tí ò fẹ́ni rárá, a kú àmójúbà Sunday Igboho padà sí inú òmìnira. Gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká ní lọ́kàn wípé ìjà tí Sunday Igboho tó jà tó mú sínú ìgbèkùn, ìjà gbogbo ọmọ Yorùbá ni. Gbogbo àwa tí a jẹ́ afojúfẹ́ni tó jẹ́ wípé ìjà àpò ara wa là ń jàdù, Olódùmarè ó rínú kálukú wa. Ṣùgbọ́n tèmi mọ̀ ní wípé ó di dandan kí n tí a jà fún kó tẹ̀ wá lọ́wọ́. Ẹ wá jẹ́ kó yé wa wípé ìjọba amúnimóògùn, ìjọba ò ṣeé bájà. Ẹ wò ó, ohun tí ojú Sunday Igboho rí ní ìgbèkùn. Kò rọrùn kí ìyá ènìyàn ó kú, kí wọn ó má jẹ́ ó débi ìsìnkú ìyá ẹ̀. Lára tí ojú Sunday Igboho rí níbẹ̀, èyí tí a rí nìyẹn, èyí tí a ò rí ńkọ́. Kí wọn ó dèèyàn ní ìgbèkùn kó má ríbi mí, àbí ẹ ò mọ̀ wípé àìríbi jáde àìríbi lọ sókè sódò, a ò mọ̀ pé ìgbèkùn ni. Èmi kí Sunday Adéyẹmọ Ìgbòho pé ó kú oríire jáde kúrò nínú ìgbèkùn àwọn múnimúni bọ́ sínú òmìnira. Ìnira bẹ́ẹ̀ kò tún ní padà wáyé mọ́ títí tí a ó fi bọ́ sí inú Yorùbá nation. Nínú ètò mi tí mo ṣe lọ, ẹni tó bá ń tẹ̀lé mi tó ń gbọ́ mi, mo ní Sunday Igboho máa tó gba òmìnira láìpẹ́. Àbẹ́yìn ò rí pé ẹnu mi ríran náà. Sunday Igboho ó ti gba òmìnira báyìí. Ṣùgbọ́n gbogbo àwa tí a pera wa ní ọmọ Yorùbá àtàtà, ohun tí yóò tún mú Sunday Igboho padà sí inú ìnira bẹ́ẹ̀, ẹ jẹ́ ká kíyèsára nípa ẹ̀. Pàápàá jùlọ àwa tí a pera wa ní gbélépawó, àwọn bloggers, àti èyí tójú wa rí àti èyí tí ò rí, èyí tójú wa tó àti èyí tí ò tó. Ẹ jẹ́ ká ṣọ́ra nípa
ọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀, nípa àsọdùn ọ̀rọ̀, nípa àsọjù ọ̀rọ̀ eléyìí tí yóò kó bá wa nípa àti gba òmìnira ti Yorùbá nation. Àgò ni ó padà wá dádì ẹgbẹ̀yìn nígbà tí Mandela tí ó ti lè ní àǹfààní láti gba òmìnira fún South Africa, ó di dandan kí Yorùbá nation kó wáyé, kó materialize nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n wọ́n ní ká ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí wọ́n ní pẹ̀lẹ́ là ń pa ń kúrò pẹ̀lẹ́. Gbogbo ojú tó ń wò mí tí tó ń gbọ́ mi tí a pèrè wa ní ọmọ Yorùbá, èmi wá kí wa wípé a kú àmójúbà Sunday Igboho, ó sì ń bọ̀ wá bá wa ní Nàìjíríà, gbogbo wa pátá là ó bọ̀ lọ́wọ́. Ìkànnì tí ẹ ti ń gbọ́ mi ní ìkànnì Atẹnuwíjọ́, níbi tí ẹ ti máa ń gbọ́ àwọn ètò ọlọ́kan òòjọ́ kan. Tòní tí mo wá ṣe tí ẹ ń gbọ́ mi ò ní láti kí Sunday Igboho àti gbogbo ọmọ Yorùbá pátápátá, Yorùbá nation, ọmọ Yorùbá àtàtà, ọmọ Oòduà, gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti wá kí wa kú oríire pé a kú àmójúbà Sunday Igboho kúrò nínú ìnira bọ́ sí ìdẹ̀ra. Gbogbo wa ẹ bá mi share program yẹn tó wù mí, ẹ bá mi like, ẹ sì bá mi subscribe sí. Iná ò ní tán owó yín. Atẹnuwíjọ́ ni orúkọ tèmi. Títí ẹ ó tún bá mi pàdé nígbà míì. Màá tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Sunday Igboho. Sunday Igboho ti jáde nínú ìnira, ó ti kúrò nínú ìgbèkùn, ó ti bọ́ sínú òmìnira báyìí. What next? Kí ló kàn báyìí? Kí ni ìgbésẹ̀ tí Yorùbá tó fẹ́ gbé? Kí ni ìgbésẹ̀ míì látọ̀dọ̀ Sunday Igboho? Ẹ ó bá mi pàdé nígbà míì. Ó dìgbà.